bàbá àbá ti ń dárúkọ yẹn wọ́n ti ń ja yíbọ̀ látàrí Ajísàrì ayé Ajíwéré Àjàdíláwà Ajísàrì Ajíwéré Abíọ́dún Ayébàṣírù Ajíwéré Ajísàrì Kàwọ́ Àmínù gbogbo wọn ti ń dárúkọ yẹn gbogbo wọn náà ti ní ipa tán ti sà tán ti kó Ògìdán Olólàájú gbogbo tán ti ní ipa tán ti kó àwọn Aláàjì Kollington ló pọ̀ rẹpẹtẹ. Àwọn àgbàlagbà kan wọ́n máa ní bọ́mọ ilé ìbábá tán wọ́n ní abábẹ̀bá ọ̀rẹ́ àwọn bábá tán ní yàtọ̀ sí ohun tó tún wá ṣojú ìyàn. Mo ní àǹfààní láti mọ ìgbà tí Bàṣírù Abínúayé tó ń Jíwéré, mo sì gbátùpà lẹ́yìn wọn ní ìjú bí ọdún 5 sọmọdún 6 lọ. Mo ní àǹfààní láti mọ bàtà àwọn Àjàdíláwà tó ń Jíwéré. Mo ní àǹfààní láti mọ àwọn Kàsálí Àlàní Jọ́líláwà. Mo ní àǹfààní láti mọ àwọn Kàwọ́ Àmínù. So gbogbo àwọn nǹkan tí mo sọ yẹn kì í ṣe tọ̀tọ̀ pè mí jókòó tó sọ fún mi ìhun tẹ́lẹ̀ gan fúnra mi tí mo fi ojú gan nínú àwọn tá a sì ń sọ yìí sì mọ̀ mí wọn ò mọ̀ mí ńgbà tí ń di Wàsíù Àyìndé Tàlàsóò tí gbogbo ayé ń pariwo. Mo ti ní àǹfààní àti mọ̀ wọ́n dẹ̀ ti mọ̀ mí láti ìgbà tí ti kéré yẹn náà torí pé ọdún táwọn àgbà táwọn jáde wéré yẹn wọn ń pe àwọn ẹlòmíì kan wá jọ́ọ̀jì kọjá àwọn tó ti jẹ́ ọ̀gá alátẹnu iṣẹ́ yẹn tó ti ṣe rí wọn ò ní lọ́pẹ́ tí òun mọ̀ pa orí kíkọ kó wá jọ́ọ̀jì. So káwọn èèyàn máa gbà bí ẹni gbàgbọ́ ọtí torí wọ́n bẹ̀rẹ̀ sí ní ìyá sí mímọ́ ẹlòmíì ní àwọn fi yájú sọ́gẹ́ Alhaji Barrister ní mi lè fi yájú sọ́ Alhaji Barrister bẹ̀ mo fi bu iyì àti ẹwà tó dáa fún fújì láti jẹ́ káwọn èèyàn understand pé fújì yìí o tó wá dínú tí gbogbo wa táwa gbà á lọ́tún lọ́sì yìí àwọn òbí kan tó ti bẹ̀rẹ̀ àwọn bàbá báyìí rẹ̀ àwọn bàbá báyìí rẹ̀ ẹlòmíì ò gbórúkọ Kàwọ́ Àmínù yìí tó sì ó wọ̀n wípé àwọn Wàsíù Àyìndé àwọn Barrister àwọn Kollington àwọn Òbésèré àwọn Pasuma àwọn Àyùbá Ṣínà Àkànní wọn kọ fújì ẹlòmíì ò mọ ta ni bàbá Mílíkì àti Sàkárì ìyá òní dáńfò ẹlòmíì ò mọ Sàkárì ìyá dáńfò pé ènìyàn kan ti wà tó ń jẹ́ bẹ́ẹ̀ torí gbogbo àwọn tí ń dárúkọ ẹ̀ mo dárúkọ ẹ̀ sẹ́kọ̀ọ́ nìkan mo dádé Ìbàdàn epo àkàrà mo dádé Ìlọrin níbi táwọn Kàbákà wà táwọn Sàkárì ìyá dáńfò àwọn bàbá Mílíkì tán wà. Ihun tí mo sọ ohun tí ẹnu mi gbà ní mi ìrẹ̀ distort story yẹn mi ìrẹ̀ sọ pórí mi ní Ajíwéré Ajísàrì ti bẹ̀rẹ̀ nígbàtí tún máa bu ẹwà síṣẹ́ yẹn wọ́n bá dórí kó tó wá dórí Àgbájé náà lámì Bàrúsà tí mi o Dr. Síkírù mi Àyìndé Àdé o Àgbájé náà lábàárí síta orí ẹ̀ ṣàlérè tí yí padà tó máa ní nǹkan di turning point lórí yàn that indicates we keep. nǹkan fújì ànígbàtà ń Jíwéré lọ́wọ́ yẹn gangan àwọn Sàkálà Ìgbàdé Jọ́líláwà kẹ́ni kan bàbá wa Àjàdí Lolúwọlé wọ́n pọ̀ lọ́bẹ̀ yẹn ní Èkó Island ni o àwọn ẹ̀ náà ń ṣe fújì yẹn rẹpẹtẹ torí fàájì ni náà ń pè fújì yẹn ní tó bá gbọ́ afẹ́ gbọ́ fàárì ìtumọ̀ fújì yẹn gangan nìyẹn. Kàwú bàbá wa Àjàdí Lolúwọlé àwọn tata fújì lẹ́nu yẹn báwọn náà ṣe wá dá alẹ́ o èmi ò mọ o bóyá náà lẹ́nu tó ti dá alẹ́ kan náà tó máa kọ́ sọmọ kékeré làwa àwa náà gbọ́dú bá ń bẹ̀ ni. In another 2 days, I'll be 60 years. Wow. And I started playing Ajíwéré Ajísàrì since I was a little boy, 6-year-old. So I say 44 years of my life, I did it fully as a practicing Fuji musician. But the first
years I did that as an apprentice in the genre of Ajuele and Fuji. So if you put all that together, I have 54 good years of my life. And tell me, I started living with late Sikiru Ayinde Barrister since I was a little boy, 8-year-old. I started with him when my mentor and myself were sharing one bedroom and did all journey of life all together. I read Sikiru Ayinde Barrister like good student would read book. I read Sikiru Ayinde Barrister like a good student who listened very well in the class. For him to have come out at the end of the day with distinction, I read him very, very well. Very well. And I can say today, I am either living or dead, the most closest person as an artist to Sikiru Ayinde Barrister till the breath last. So anything I say here today, not to gain any popularity other than the one Almighty God has given to me, or to gain recognition more than what Sikiru Ayinde Barrister has done on me, or the trust he had imbibed in myself. But the truth of it is, while I was sitting down there, the man I give credit to mentioned something like about Fuji music, the right name from Fuji Island. No. Wasiu Ayinde today, to the glory of Almighty God and the love everybody, all Nigerians, shower on him as a successful man, does not make him successful more than any other person. Just by the grace of Almighty God and good people that I gained that recognition does not make me special to any other person. I'm just lucky. You said something. And it's here back with you, Koto, that's the truth. So nothing made me so different from Dewale Ayuba, Obesere, Pasuma, or anybody, Sashino Peters, or anybody. I'm just lucky. And that can happen in one's life. Even in the family of 4 or family of 6 or even 10. There will be a particular one that's so lucky, get all things done nicely, does not make you, the only one, the golden child, or neither make the other one like nobody in the family. Fuji music has been played by our forefathers before Sikiru Ayinde Barrister. Permit me to draw your love and mind back to, because I can see you so much love Fuji music, especially my brother sitting down here, Mr. Balogun, and I also I can listen to you say you are from Lagos Island. Okay, I was born in Lagos Island as well. I started everything about my life from Lagos Island, and I'm sure you will know me from the way I see you are talking about Fuji and Fuji. I was born at Okesuna. 22 Okesuna Street is where I was born. And I grew up between Okesuna and Idumabo Avenue. And that is where I started my musical career as well. Fuji, before Sikiru Ayinde Barrister, had been in existence. Our forefathers used to use the word F-U-J-I, Fuji, as a freestyle word. Parents say, "Omo kini Fuji, kini Fuji, olówó ló ṣe Fuji, olówó ló ṣe Fuji." Fuji means Faji. Another word means fun. Omo, what's your fun like? What's your fun like? Olówó ló ṣe Fuji. Yoruba of the island can be described as so different from other Yorubas. Like you rightly said, in that Lagos Island we have the Brazilians. In that island of them we have very many settlers that mix all together.
and they have their pronunciation differently from one another. But Lagos Island is the heaven of the very best. If you have never been to Lagos Island, then your civilization is -1. So it's either you get it right or you don't get it at all. That's what Lagos stands for. And that's why Lagos still till tomorrow, you will find Lagos roaming the street 24/7. Other area has gone to bed, maybe like 7, 8 o'clock. Killing Fajie, killing Fuji, that is number one, where the word Fuji connotes. Ajiwele Akisani gave birth to today Fuji, yesterday Fuji, the founding Fuji. So let's first of all knock the word. Sikiru Ayinde Barrister said he derived the name of Fuji, or he took the name Fuji from Fuji Island. No. While my late boss was alive, we discussed this. Bí òye pariwo ọ̀gá lójoojúmọ́ o. Bí òye pariwo ọ̀gá lójoojúmọ́. Bí òye pariwo ọ̀gá lójoojúmọ́ o. Bí òye pariwo ọ̀gá lójoojúmọ́. Ọ̀gá lè ní ọ̀gá lọ́la. Ọ̀gá lè ní ọ̀gá lọ́la. Ìwọ kọ́ ló dá Fújì sílẹ̀. Lójú mi lóde kìí ṣe rọ́ kìí ṣe gan. Jọ́lì láwà pẹ̀lú ọlá ìpàdé. Àwọn ló ní Fújì o. Ọlọ́run ọláyé ọjọ́ òun ni. Nígbà tí mo wà lọ́mọ kékeré tí mo ń ṣeré wéré ṣeré àjíṣàrí àjínilóoru 1962 63 64 65 àyìnlálẹ́ èbúté mẹ́ta lábàbáròdò ṣé bí wọ́n bẹ̀ ní Mùṣín o ṣé bí wọ́n bẹ̀ ní Mùṣín tó ń ṣeré wéré ṣeré àjíṣàrí àjínilóoru nígbà tí mo ń wí Jọ́lì láwa ní bàbá ẹgbẹ́ mi Àyìnlá Kàsálì ni Àlàní tó dára lẹ̀ tó sì fàṣọ bóra ó di gbére àwa ọmọ tí ẹ mọ Àlàní lọ fi èrè à. Pẹ̀lú bàbá wa ó Gani Akíganiyu Àjàdí Adé Àlàní Adé Lolúwọlé àwọn lónìí Fújì o Àyìnlá. Pẹ̀lú Ọláìgbàdé Sàkáríyà òwe o ìbá ni mo ṣe Abínúwáyé Bàṣírù mi ó di gbére o àwọn lónìí Fújì nígbà yẹn o àwọn ló ń jẹ Fújì nígbà yẹn o Kọ́láwọlé mi kìí pa ọ́ o Ẹ̀gbẹ́tẹ̀dọ̀ Àgàràwú Ológbòwò Lèkó area Ọ̀fìn area Campus Square àwọn ló ní Fújì àwọn Èkó ló ní Fújì dájú ṣáká tí mo bá kúrò ọmọ Èkó.